Olódùmarè ọba ọ̀run bàrẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mo kí gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ káàárọ̀ oòjíire, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà jẹ̀gbẹ̀nẹ̀bí àti àkún, ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, pé a kú ara fẹ́rakù, ìyẹn ti ọba Ọ̀yọ́túnjí, ìyẹn nílùú Amẹ́ríkà lọ́hùn-ún, torí pé gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí à ń gbọ́ pé ikú pa ojú ọba náà dé. Bí babaláwo bá kífá títí wọ́n ní ikú mọ kágbò fún ọ, èyí túmọ̀ sí pé ikú tó nǹkan tẹ́nìyàn máa ń kágbò fún. Ikú ó jẹ́ nǹkan tí máa bo àṣírí ẹ̀dá. Ìwà máa bàṣírí ẹ̀dá nínú ikú ọ̀nà méjì ni. Ó lè bo àṣírí ẹ̀dá pẹ̀lú ìdùnnú tó jẹ́ pé ìdùnnú ni ó padà mú wá. Ó lè bo àṣírí ẹ̀dá nípa ọgbẹ́ ọkàn, ìbànújẹ́. Eléyìí nígbà tó bá yẹ kó jẹ́ pẹ́ni tó tí ò tí ì tó kú, tírú ẹni bẹ́ẹ̀ bá kú. Nígbà tí ikú tó bá pa ènìyàn tó bá jẹ́ irú ikú tó jẹ́ pé a wò pé ikú èyí èèmọ̀ ni, àwọn nǹkan báyìí máa ń mú ọgbẹ́ ọkàn wá. Àwọn ikú bẹ́ẹ̀ ló ṣe déédéé ikú eléyìí tí ọba Adéjùìgbé Adéfúnmi kejì tí bàbá náà tí ó fi wàjà, nítorí pé bíkú bá ń pa ojú ènìyàn dé, bíkú bá pa ojú ènìyàn dé, tó bá jẹ́ pé lọ́nà ìrọ̀rùn ni, tó bá jẹ́ pé lọ́nà tí ó mú àpọ́nlé wá ni, téèyàn bá kúkú re, ìdùnnú a máa gbẹ̀yìn irú ikú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá jókòó tí mo wo ohun tí wọ́n gbé jáde pé ọ̀bẹ ni wọ́n fi gún bàbá yìí pa, ọba Ọ̀yọ́túnjí, èrò méjì ń bẹ lọ́kàn mi. Mo rò títí, nítòótọ́ kò sẹ́ni tí kú máa pa àfẹni tó bá para rẹ̀, torí pé tí wọ́n bá sọ pé bàbá yìí àrùn ìtọ̀ ṣúgà ló pa, nígbà bàbá ń jẹ ṣúgà tàbí tó lè fa ìtọ̀ ṣúgà sí lára, bọ́ba ẹni sọ fún ó lè má gbọ́, ó lè má gbà, títí tírìn àjò fi lè má mú ẹ̀mí gùn. Ikú kì í dá ṣiṣẹ́, ó ní sọmọgbè, ọlọ́mọṣẹ́, àwọn bí àrùn, òfò, ẹ̀gbà àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ni ló ṣe jẹ́ pé ilẹ̀kùn tí àrùn bá tì, ikú ni máa ṣí, òní máa fọ́ igun alágbára. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ tí ò ní dìgbòrò. Ọba Adéjùìgbé Adéfúnmi kejì tí ó kú, a kí ìdílé wọn pé wọ́n kó ara fẹ́rakù. Ìbáṣepá ìkú láyé, ará àgbàǹdà, ẹbọ kílé ayé kọ́ yẹni lènìyàn ó ṣe. Ikú méjì ní ń bẹ láyé ikú ayé àti ikú òde ọ̀run. Tá a bá sọ nípa ikú ayé ó jẹ́ ikú tó jẹ́ pé ayé ló pa ni. Ìyẹn gbóògùn, ìyẹn lóògùn, ìyẹn lè gbékú èèyàn òde, báyé bá sọ pé àwọn fẹ́ pààyàn tí èèyàn ò ní jẹ́ káyé orí èèyàn pa. Ikú ẹlẹ́ẹ̀kejì ni ikú látòdì ọ̀run, ìyẹn ni ògbóògùn, ìyẹn ni ògbóògùn. Ikú látòdì ọ̀run kò gbóògùn, bọ́lọ́jọ́ bá ti dé, ẹni tó bá ti kàn ń lọnu. Bí ó ti kàn mí, ẹni ọkàn ọ́, iná ni ọkàn ojú kọ̀ọ̀kan, etí kọ̀ọ̀kan tí ń gbọ́ wa lórí tí ń jẹ́ ikú. Ikú bákan náà, nígbà tí Ọ̀rúnmìlà tún bá wa sọ tí tún tẹ̀ síwájú nínú ikú tí wàá máa tó pa nílé ayé, mẹ́ta ni. Ikú dúdú a máa pa ni, ikú pupa a máa pa ni, ikú funfun a sì máa pa ni. Kí là ń pè ní ikú dúdú? Ikú dúdú ni máa kóṣù dúdú. Eléyìí ni ikú tó jẹ́ pé ikú ayé ló pààyàn. Wọ́n perí ẹni, àṣàsí náà fi pa ni. Gbogbo ọ̀nà tá à ń kà yìí,
èèyàn ló jẹ́ onísábàbí ikú tí wọ́n ẹni bẹ́ẹ̀ kú, ìyẹn ni ikú dúdú. Ikú ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ikú pupa, ìyẹn ni ikú àgbàrá ẹ̀jẹ̀ tó ṣe déédéé ikú tó pa ọba Adéjùyìgbé Adéfúnmi kejì. Mo tiẹ̀ wá jókòó, mo rò sọ́tún mo rò sósì, mo ní ẹgbọ́n náà, ṣé kìí ṣe pé àwọn ará bí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ ba ìtàn ọ̀dọ́ wa jẹ́, torí pé ọba tàná tóun jẹ ní Ọ̀yọ́túnjí tó jẹ́ bàbá fún Adéjùyìgbé Adéfúnmi kejì, níbi tí bàbá yìí fi àdàgbà ayé rọ̀ sí, ọmọ gbé láti bẹ̀, ọmọ wa tó jẹ́ kíkiní kó tó gbòòrò ju ti gba bàbá lọ. Bí wọ́n bá kú afẹ́rú gbojú, bọ́gẹ̀dẹ̀ bá kú yóò fọmọ ẹ̀ rọ́pò, bólóyè kan bá kú yóò fọlóyè sílẹ̀ lọ ni, bàbá kú ó sì fọmọ ẹ̀ ó tó fi lẹ̀. Wọ́n wá ní arábìnrin obìnrin ológun ọba yìí lọ́bẹ títí tẹ̀mí sì fi bọ́. Àbájáde ọ̀rọ̀ yẹn ò tí ì jáde tán, ṣùgbọ́n eléègbé ẹgbẹ́ ṣe wá lè mọ̀ pé ṣé lè yí ọ̀bàtàn jẹ́, ṣé kìí ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ bàtàn Ọ̀yọ́túnjí jẹ́, pé ẹjẹ́ á sọ pé kọ́ bẹ́nu àkọọ́lẹ̀ pé inú ọba kan o, wọ́n bá pe àwọn lálágbára pé ẹnìkan gún ọba wọn, ó gún lọ́bẹ parí. Ọmọ káàárọ̀ oòjíire, bílẹ̀ bá bàjẹ́ èèyàn máa ń tún un kọ́ ni, bí ọ̀nà bá bàjẹ́ èèyàn ó tún yẹ ní, ṣùgbọ́n bórúkọ bá bẹni bá bàjẹ́ èèyàn ti dẹnikẹ́ni, èèyàn dé èèyàn kéèyàn. Gbogbo ń tágbára bá ká, ẹ jẹ́ ká máa ṣe láti fi gbé ìran wa, ẹ̀yà wa, orílẹ̀-èdè wa, ìtàn wa láti fi gbé lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ nítorí ẹ̀sìn àti sọ mọ̀yàmọ̀yà, gbogbo ohun tí tó yẹ ká fọwọ́ pín ni là ń yàdá sí. Irú ikú ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ ikú àgbàrá ẹ̀jẹ̀, ló ṣe déédéé ikú tí bàbá yìí kú, k'Olódùmarè kó bá ní tẹ́ wọn sáfẹ́rẹ́, kó bá ní pa ìṣe wọn rẹ́. Ènìyàn tó fẹ́ bímọ tí ẹ̀mí bẹ́ẹ̀ tó gbẹ́mìí mì, àtomi àtagbè táàrí kankan, tàbá rí omi àrágbè, ikú àgbàrá ẹ̀jẹ̀ ni. Ẹni tí ń bẹ lórí ọ̀kadà, ẹni tí ń bẹ nínú mọ́tò tó lásídẹ́ǹtì, bóyá nípa àìláìkíyèsára tàbí erémọdé ló fi ṣe, a lè sọ páyé lọ parú ẹni bẹ́ẹ̀, ikú àgbàrá ẹ̀jẹ̀ ni. k'Olódùmarè kó là wá níbẹ̀, kó dọ́wọ̀ fún wa. Ikú àgbàrá ẹ̀jẹ̀ ìní kábíyèsí aláyélúwà ní Adéjùyìgbé Adéfúnmi kejì ni wọ́n kú. Ikú ẹlẹ́ẹ̀kẹta ni ikú funfun, ìlẹ́ni tó yẹ kó kú tó ti tó kú, tàbí ẹni tó kú tó ti tó kú. Irú ẹni bẹ́ẹ̀ tìlù ti fún ni wọ́n fi ṣẹ̀yẹ fún. Èwo ni kí òkú òkú sílẹ̀, kéèyàn máa ṣẹ̀yẹ lẹ́gbẹ̀ẹ́ kan kí ló sì máa bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Kìí ṣe pé kò yẹ ká mọ̀ jó ni, ara àhun òjò. Nígbà jẹ́ pẹ́ lómi ó kú, ikú tó bá kú lẹ́gbẹ̀ẹ́ jẹ́ pé ẹni bẹ́ẹ̀ tó kú ní ikú funfun nìyẹn. Ikú tó kú yẹn màálù ni wọ́n lọ rè gbé wá pé ìyá ọ̀yá kó kálukọ́ máa jẹ kó máa mú. Ṣùgbọ́n tí ọba Ọ̀yọ́túnjí ò rí bẹ́ẹ̀. Bàbá wa mórí àjọ ẹ bàbá ń ṣe, àgbà ní tipátipá ni. Àgbà ní tipátipá pé bíra kí la fẹ́ f'Olódùmarè dá. Ilẹ̀kùn tárùn bá tì, ikú ni máa ń ṣí. Gbogbo ìdílé Ọ̀yọ́túnjí akéwakú ara fẹ́rakù, ọmọ kóòtù òjíire akéwakú ara fẹ́rakù, gbogbo lọ́balọ́ba akéwakú ara fẹ́rakù. Ogun ò ní jà wá, ilé oko méjèèjì níbẹ̀ Olódùmarè wa lọ́tọ́ sí, àti ilé àtoko wa Olódùmarè a bẹ̀ ọ́, ogun àtẹ̀yìnjà má jẹ́ kó jà wá, kó bá ní ṣe ikú nísinmi fún kábíyèsí Adéjùyìgbé Adéfúnmi kejì, ìyẹn ní Ọ̀yọ́túnjí nílùú Amẹ́ríkà.
òfun sunsun rere mi ọlọ́bàrà sunsun ọ̀rá lẹ̀ odò ìgbà tí ẹlẹ́kún sunkún èmi lálágbàsàn mọ̀mọ́ tí ẹ̀dá kẹ́ẹ̀kún sí oorun kì í báni lọ́fà kẹ́ni ọmọjọ́ rẹ̀ jẹ gbogbo ibi tó lódùmarè bá ti sọ pé dà yóò tàn sí láyé ẹ̀dá ò ní kọjá abẹ lọ́rùn mi láti jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ ó ní ẹsẹ̀ kan ṣoṣo ní ọ̀tàkìtì kọ́lọ́rì ìrógbù lẹ́ẹ̀kùlé adífá fún ibi tá a gbé sùn dífá fún ibi tá a gbé jí gbogbo ibi tá a bá ti jí nínú ilé o torí pé ibi tá a sùn la mọ̀ ọ̀run là ń jẹ́ kó yé wa ó ní gbogbo ibi tá a bá ti dá ti lọ́jú wa báyìí ó ní nínú ilé wa níbo nìwọ èmi ẹnì kọ̀ọ̀kan wa tá a mọ̀ tá a sùn lónìí tá a fi hàn lè tá a fẹ́ sùn. wọ́n so òrùn kì í mọ̀mọ́ ìbáni ìlọ́fà ká mọ́jọ́ rẹ̀ jẹ́ oorun ò ní gbàdá nílùú Ọ̀fà kó ló wọ́n mọ́jọ́ rẹ̀ jẹ́ o. Ọ̀yọ́ ni wọn ò bá ti kú sí ṣùgbọ́n pẹ̀lú ìrìn àjò kan padà ìsìnkán tí ó kù ni. kí ló fa sábàbí tó jẹ́ pé ẹlòmíì etí mẹ́lẹ̀ ìtọ́jú títí ń bọ̀ wá ṣe títí nígbà kúdé ó ní ẹgbẹ́ òun sólé ó wá padà kúlé kéde ibi tí ó kù sí ni ká ní wọ́n bá ti gbé wá ti pẹ́ yóò ti kú jìnnà kó lódùmarè kó ràn wá lọ́wọ́ kì bá ṣe pa ìkú láyé ará gbàǹdà ẹbọ káyé yẹni là á ṣe. gbogbo tí wọ àtẹ̀mí àtẹnìkọ̀ọ̀kan wa tá a bá ṣe òun láàròyìn òun láàsọ àgbo ara ló máa ń kú ẹ̀mí kì í kú ifá ní kókó igi ni òbéèrè ní òdí òjò adébá fún ẹjọ́ ń bẹ lọ́rùn ọmọ àwí sunkún ọwọ́ òwì ẹsẹ̀ òwì gbogbo tá a bá gbélé ayé ṣe pátá lèmi àti ẹ̀ ńlá sọ kí ni ìwọ òwì kí lèmi òwì nígbà tí obìnrin tó gún ọba aládé tó gún pa kí ni ìbá ṣẹlẹ̀ irú inú wo lọ bá bí kí ni ìbá bíjà wá tẹ́mi tó lè dá tí ó sì tọwọ́ rẹ bọ́ ẹlòmínà ń bẹ ipa rẹ̀ báyìí o àtúwábà fẹ́ni kọ̀ọ̀kan orúkọ mi ò yí padà evangelist Adéifá ìwà lẹ̀sìn ire o.